Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, nílé, lóko, ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ohun tá gbé yẹ̀wò lénìí ni aṣọ tí àwọn ọkùnrin máa ń wọ̀ ní ilẹ̀ Yorùbá. À á bẹ̀rẹ̀ pẹ̀lú tó bá jẹ́ pé à ń ṣe nǹkan ayẹyẹ, gbáríyẹ̀ àti ṣòkòtò ẹ̀tù. Ṣòkòtò ẹ̀tù ó jẹ́ ṣòkòtò tó tóbi, kò délẹ̀ rárá. Lẹ́yìn yẹn, tó bá dẹ̀ pé fún ṣòkòtò tó délẹ̀, à á pè yẹn ní ṣọ́rọ́, eléyìí là ń pè ní ṣòkòtò ṣọ́rọ́. Lẹ́yìn yẹn, à á wo fìlà. Òde ò tíì pé tí àwọn ọkùnrin ò bá lo fìlà. À á rí bùbá, wọ́n á lo bùbá náà. Lẹ́yìn bùbá, wọ́n á wọ agbádá. Tó bá dẹ̀ tún jẹ́ nǹkan ẹ̀yẹ míì tí wọn ò fẹ́ lo gbáríyẹ̀ àti ṣòkòtò ẹ̀tù, a lè lo dàńṣíkí pẹ̀lú kẹ̀m̀bẹ̀, ìyẹn fáwọn ọkùnrin. Fáwọn obìnrin, ẹ yẹ̀ mí wò, àwa Yorùbá obìnrin bá ṣe máa ń wọṣọ rèé, à á lo gèlè, ìyẹn ló wà ní orí, gèlè. Lẹ́yìn gèlè, à á lo ìyẹ́tí, ìyẹ́tí la fi ń yẹ́ etí sí. Lẹ́yìn yẹn, mo wọ ẹ̀gbà ọrùn, ẹ̀gbà ọrùn, ẹ̀gbà ọrùn. Lẹ́yìn ẹ̀gbà ọrùn, mo lo bùbá, bùbá ọlọ́wọ́ kékeré, ọlọ́wọ́ gígùn ẹ̀ náà wà, àti ìró. Ẹ jẹ́ ká máa múra ní dáadáa láti gbé àṣà wa lárugẹ. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.